Welcome to Zisodel TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Bínú lọ, wọ́n ló sọ fún àwọn yẹn pé wọ́n lọ dìbò rep, pé ìbò rep ni wọ́n lọ dì. Wọ́n ní ìbò rep ni wọ́n lọ dì, pé wọ́n má dìbò gọ́fúnà, pé ìbò rep ni wọ́n lọ dì. Ní tó sọ nìyẹn o, pé ìbò rep àwọn kíní ni wọ́n lọ dì. Ṣé gbọ́ bẹ́ẹ̀ àyàn ti bínú lọ? Ọba Àtíkù àyàn ti bínú lọ, wọ́n ní ìbò rep ló pariwo. Àyàn ti bínú lọ. Àyàn ti bínú lọ ọ̀gá. Àyàn ti bínú lọ. Ọba Àtíkù.